ẹni kọ́ dẹ̀ wà láàrin wa ní ọ̀hún títí tẹ́lágbàrí ìjà ìdọ̀rí gbogbo tí wà á nọ́nà. dẹni àríkò tó ńlá kan pẹ̀lú. yes ìdọ̀tí a ti ń wá èèyàn tó máa ràn wá lọ́wọ́ láti lè ti ìdọ̀tí yẹn sínú kòtò yẹn. and try lórí kòtò because I try local government akọ lẹ́tà náà lọ wọ́n wá níbi 2 years ago àwọn olùbá gírèdè díẹ̀ ẹni wọ́n gírèdè ibì kan díẹ̀ but à ń wẹ́yẹ̀ tó fẹ́ràn wá lọ́wọ́ ti bá ti kí ni. a ti lọ bá wọn bọ wọn fi níbẹ̀ lọ́wọ́ lọ́dún ẹ̀sùn làwọn náà fún wa náà ni. wọ́n last week ẹ̀ lè gbá bí ìjà a ṣe fi láàrin yìí gbogbo bí ayẹ ṣe ni agbọ́ládarí ọ̀làdarí ẹ̀tọ́ omi ẹ̀ tó mẹ́ẹ̀ máa ń bọ̀ lókè because ibi kan ti yá lókè yẹn omi ẹ̀ wá ń bọ̀ ta sí títì àti olóhùn bá ọ̀nà yìí jẹ́ láti gé ibi ẹ̀rí pé a ṣe kọ́lẹ̀ ti bẹ̀rẹ̀ láti darí ẹ̀tọ́ omi ẹ̀ sí gọ́tà. ọ̀nàlá nídìí ní ìlànà ọ̀nàlá nídìí gẹ́sì pọ́blẹ̀mù wa ọ̀nà àtúnṣe iṣẹ́ fáwọn ọ̀dọ́ àwọn ọ̀dọ́ wa ò ní iṣẹ́ àwọn ọ̀dọ́ wa irú ìṣẹ́ gbogbo wọn bọ́ọ̀gbọ́n ìdúró yìí ẹni tó ní hnd wà lọ́wọ́ tó ní bs wà lọ́wọ́ gbogbo ìwà ìbí alẹ́ mẹ́rin inú àtàrí sanwó fún ọ ní iṣẹ́ láàrin àtàrí bíi tàbí fọwọ́ sí àgbọn iṣẹ́ ìyẹn ni ẹni ìbá lè ṣe fún our youth ààrẹ di láwọn ti fún support especially ládùúgbò yìí ẹni tí a bá rí làá fi fún support for now. ẹ̀jẹ̀ gbọ́dọ̀ fún eré.